أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ونبينا محمد صلى الله تعالى عليه وسلم وعلى آله وأصحابه وعلى كل من سلك سنته إلى يوم الدين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله. وبعد، أوى إشالتي أضلون kúrò ní ọ̀dọ̀ iṣu ẹni ìgbé ẹni ẹ̀kọ́. A bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa pẹ̀lú orúkọ ọlọ́run. Ọlọ́run ọba òun ni ọba tí a forúkọ rẹ̀ bẹ̀rẹ̀. Òun náà ni ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Látara bíbẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ ọlọ́run, a dúpẹ́ fún ọlọ́run. Nítorí pé a ò lẹ́lòmíì tá a fẹ́ dá ọpẹ́ wa fún tó yàtọ̀ sí ọlọ́run. Ìdí ni táwa náà fi wá ń fi ọpẹ́ wa tàfífin fún ọlọ́run. Látara ìdúpẹ́ fọlọ́run àtọ̀rọ̀ ìkẹ́ ìgẹ̀ fún ọ̀gá wa yányán òjíṣẹ́ ńlá anábẹ́wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Ẹni tí ọlọ́run ọba rán kó wá yọ wá kúrò nínú òkùnkùn ìmọ̀kan, kó wá fi wá sínú ìmọ́lẹ̀. Látara kíkí Anabi Muhammad, a kí gbogbo àwọn ẹni ọlọ́run tí wọ́n ti jíṣẹ́ kọjá, àwọn ẹni ọlọ́run tí wọ́n ti sọ̀rọ̀ ọlọ́run, wọ́n pọ̀ wọn ò lóǹkà. Lójú ọ̀nà ká ṣe wá sí àwọn ẹni ọlọ́run tó ti lọ ńbẹ̀, wọ́n pọ̀. Ẹni tó mọye wọn, ẹni tó mọ òǹkà wọn, òun náà ni ọlọ́run ọba wọn. Ọba tó mọye wọn, ọlọ́run ṣàbá fi gbogbo wọn bẹ́ẹ̀, ọlọ́run ṣàbá fi wọn sínú ìkẹ́. Àwọn tí wọ́n wá ṣẹ́kù, tí wọ́n ń jẹ́ àrólé fún àwọn tí wọ́n ti lọ, ọlọ́run bá wa dúró ti oníkálukú láàyè tí wọ́n wà. Látara àwọn tí wọ́n jíṣẹ́ ọlọ́run, àkí àwọn tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Bàbá àgbà lórílẹ̀ Àṣẹ́ra Abdul Qadir Idris Aláṣẹlẹ̀ Al-Miskin Obìnlá Adámanlá Ọ̀háyàtàwù. Àwọn àfáà wa tí a mumi ìmọ̀ lọ́dọ̀ wọn, ọlọ́run mọ́ṣá jẹ́ kí á rí àwọn àfáà wa, ọlọ́run jẹ́ kí á rí wọn pẹ́. Ẹ̀mí gígùn àláfíà ara mọ́ṣá bá wa ṣe fún wọn, bá ti máa ń dá níwákà fún wọn ní gbogbo ìgbà pé adúpẹ́ a ní bàbá. Bàbá rere bàbá àǹtí wa, ṣé ó kọ́ di eré mìsìkè inú ẹni tí ó ní bàbá mu tó mú bá ń dá. Ẹ̀mí gígùn fún bàbá wa, àlàáfíà fún bàbá wa, àránṣẹ́ lọ́pọ̀lọpọ̀, gbogbo ìgbà kára ó dẹ̀ wọ́n gbẹdẹ mú kẹ. Àwọn àfáà wa lórílẹ̀ tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ̀mí gígùn àtàláfíà ara ọlọ́run mọ́ṣá bá wa ṣe fún wọn. Alámọ̀rí wọn, ọlọ́run mọ́ yóò dojúrú gbogbo ohun tí wọ́n ṣe dáadáa nínú ayé wa. Àwọn ọmọ tí wọ́n náà ọlọ́run mọ́ṣá bá wa fi san wọ́n lẹ́sàn wọn lóore. Látara àwọn tó kọ́ wa lẹ́kọ̀ọ́ ta kí a kí àwọn tí wọ́n bí wa, torí pé àwọn ni wọ́n jẹ́ káwọn àfáà wa rí nǹkan tọ́. Àwọn ẹ̀yà wa tí wọ́n ṣẹ́kù sáyé, àlékún ẹ̀mí gígùn àtàláfíà ara bá wa ṣe fún wọn. Bàbá tí wọ́n ti wà lálékè ọmọ, ọlọ́run bá wa fà wọ́n náà sínú ìkẹ́. Látara bẹ́ẹ̀, a kí gbogbo àwa tá a jẹ́ fọ́lọ́wọ́sì wa. Àkọ́kọ́ ni pé a kí wa pé a kú ọjọ́ mẹ́ta. Tá a bá wò wá rí i pé a ti ṣe irú nǹkan báyìí, ó tójọ́ mẹ́ta. Kò sí ní tó fà á ju bí zàmánì ṣe rí lọ. Zàmánì ni kò fà ìgbà wá, ìgbà ni ò fà ìgbà wá, àrísìkí náà ò fà ìgbà wá. Ìdí nìyẹn tá a fi dá dúró. A tún ti wá bẹ̀rẹ̀ báyìí, ọba tí máa ń kún ni, tí máa ń pẹ̀lú ẹni kó mọ́ṣá kún wa. A kí gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa, ọlọ́run mọ́ṣá bá wa san yín lẹ́sàn-án rí. Atọ́kùnrin, atóbìnrin, atọ́mọdé àti àgbàlagbà,
ọlọ́run mọ́ ṣàbá wa dúró tí oníkálukú yín. Gbogbo ohun tẹ́ ń fẹ́ ọlọ́run kó mọ́ ṣàbá wa ṣe fún yín ní rọrùn. Ibo ni a wá ń lọ? Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé a ti wà nínú Ramadan, àwa náà wá wo pé èyí tó fi ń dáa jù ká fi àsìkò Ramadan yín ká fi ṣe ara wa ní àǹfààní, ká fi ṣe ara wa lóore, ká fi ṣe dáadáa fúnra wa látara títọ́ ara wa sọ́nà. Níbi tá a wá ń lọ, èyí tó jẹ́ àkòrí ọ̀rọ̀ wa tó jẹ́ tọ́píkì wa gan, òun náà ni pé a fẹ́ kí a máa tọ́ wa látara pé ká lè ba àmọ́ pàtàkì Islam, ẹ̀sìn tí Ọlọ́run ọba fi rán Annabi wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Ìdí nìyẹn tí a fi wá mú àkọlé wa tí a mọ̀ bára wa sọ̀rọ̀ lé lórí láti bẹ̀rẹ̀ Ramadan yìí títí tí ó fi di ìparí ẹ̀. Àkọlé tá a mú yẹn náà ni al-irshadatu ar-ramadaniyya ala unwani al-irshad ala ilwanu isharati hawla al-islam. Ìn tá a fẹ́ fi ṣe kókó ọ̀rọ̀ wa náà ni al-isharat hawla al-islam, ká máa tọ́ wa lọ sí àwọn agbègbè tí islam gbé wa fún wa. Kí ni jẹ́ islam? Kí ni àwọn nǹkan tí islam kó sínú? Islam báwo ló ṣe kẹnu tó? Báwo la ṣe gbọ́ ayé tó? Ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ́ mùsùlùmí láyé tòní tó jẹ́ sí pé islam wọn ààbọ̀ ni. Pàṣẹ́ntéèjì islam tó wà nínú ẹlòmíì kò tó 10%. Pàṣẹ́ntéèjì islam tó wà nínú ẹlòmíì kò wọ 20%. Ẹlòmíì tóun náà tún gbìyànjú póun náà tún ṣe islam gan, ń ṣe islam yẹn bí ò sì tọ́ àti bí ò ti yẹ. Àwa fẹ́ kó níkálukú wa ká tún ní àgbọ́yé ẹ̀sìn tá ń sìn islam báwo ló ṣe rí, irú ẹ̀sìn wo ni? Àwọn ibi tá a máa kọ́kọ́ dorí ọ̀rọ̀ kan lónìí, òun náà ni ká lọ mọ̀ wípé ẹ̀sìn islam tá ń ṣe òun náà lẹ̀sìn lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ẹ̀rí tá a máa mú wá fún wa a máa mú nínú Al-Qur'an, àtàwọn èyí tá a bá tún rí nínú hadith Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn èyí tí àwọn àáfàá àwọn ènìyàn rí tí wọ́n bá tún fi tọ́ wa sọ́nà nípa pé bí islam ṣe rí. Àkọ́kọ́ nínú àwọn àyà tá a lọ wò, òun náà ni àyà tí a rí nínú Súrátù Ali Imran, ibẹ̀ láti rí àyà náà. Ọlọ́run ọba ń sọ fún wa ńbẹ̀: أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الدين عند الله الإسلام إن الدين عند الله الإسلام وما اختلف الذين اوتوا الكتاب الا من بعد ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب. الله ما بنصف وانين وآيات الله ان الدين dájúdájú ẹ̀sìn indala lọ́dọ̀ Ọlọ́run al-islam onáà ni islam. Ayata kàyí àárí ẹ̀sìn míì tó lè fọwọ́ sọ ìyà nípa ẹ̀sìn wọn, tó lè bold bí Al-Qur'an ṣe ń bold nípa islam. Ọlọ́run ọba sọ fún wa nínú ayata kàyí pé inna dina indala al-islam, dájúdájú ń tà ń pè lẹ́sìn lọ́dọ̀ Ọlọ́run onáà ni islam. Ọlọ́run wá fi àwọn ọ̀rọ̀ kan gbé ọ̀rọ̀ náà lẹ́yìn. Ọlọ́run ni wà mákàtàlá fàlẹ́dì iná útùlì kìtàbà. Ọlọ́run ọba làwọn ta ti rán níṣẹ́ ta fún ní tíra ṣáájú àwọn tí wọ́n gba tíra yẹn lọ́wọ́ wọn. Ọlọ́run ọba ni wọn ò déédé yapa kúrò nínú islam páwọn ò ṣe islam mọ̀. Ìlàmìmbà dè máa já àhómọlẹ̀ ẹlmù. Ọlọ́run ọba ni wọ́n yapa kúrò nínú islam páwọn ò ṣe islam mọ́ nígbàtí ìmọ̀ dé wá bá wọn. Ìmọ̀ wo ni mọ̀ tó dé wá bá wọn náà ni pé wọ́n padà mọ̀ ni pé ànábì gbẹ̀yìn tọ́lọ́run ọba promise pé òun mú wá nígbẹ̀yìn tí ń ṣe Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam kò mú wá látara àwọn
atara iran mi lo ti lo mu wa imo yen wi pe ah anabi gbeyin tin boy ta wa ti lero pe ninu wa ni o ti jade ti o jade lara wa ari daju yen amo daju yen on lo wa mu won ki won ya pa pe aye amo se ti wa lototo ni awon yoba amo po we kan won ni kakaki ologin ni ko wa mo sakako ekun onikaloko mo se joba ti e lototo iyen lo sun ode be olorun ba ni bagiya bainahum olorun ba ni ko sin to sun won de be ote lo sun won de be bagiyu lo sun won de be ikorira lo sun won de be ote ni won ba de be olorun ba ni wa mani yakifur bi ayatillah eni to ba ti wa se igbagbo si oro olorun فَإِنَّ اللَّهَ سَرِيعُ الْحِسَابِ فَإِنَّ اللَّهَ سَرِيعُ الْحِسَابِ Ọlọrun ọba ni ohun Ọlọrun sẹrin le isabi ọba to je si pe o yara lati se siro ise onikaluku ni Ọlọrun ọba leni to ba se aimore to wo wi pe ohun ni se islam lori ote to je si pe atu okan re wo ki lode to fi lohun ni se islam ote lo ba de be tẹ̀m̀bẹ̀lẹ̀kún ló bá débẹ̀ ìkórira ọlọ́run òun ló bá débẹ̀ ọlọ́run ọba nírú èèyàn bẹ́ẹ̀ fàínàlá àkólọ mọ̀ wípé ọlọ́run ọba o sẹ̀rìn lè sàbí ọba tí mo yára dájọ́ ni tó yẹ sí pé kò dẹ̀ ní ṣe wàhálà kó tó mú ẹni tẹ́ni tó bá fẹ́ mú. Àkọ́kọ́ nìyẹn nínú àwọn àyà tó jẹ́ ká mọ̀ wípé ìsìlámù òun náà lẹ̀sìn tọ́lọ́run ọba fẹ́ tẹ́wọ́ gbà lọ́wọ́ gbogbo wa. Ọlọ́run ọba ò ní nǹkan mi gbà lẹ́sìn lọ́wọ́ wa tó ju ìsìlámù lọ. Lẹ́yìn yẹn lọ́lọ́run tó wá ń sọ fún wa nínú alukur'ani ká lè ba àtún mọ̀ wípé a ní ìsìlámù òun lẹ̀sìn tọ́lọ́run ọba yọnu sí tí ó sì gbà lọ́wọ́ wa. Tábàtún lọ́wọ́ nu sọ́dátọ̀ alẹ́ mìíràn yín bákan náà. A tún rí ní àyà 85. Tọ́lọ́run ọba tún sọ fún wa wípé wa mẹ́yìn ẹbú tẹ gíngéra lè ṣe lámìdé náà ni fàlàyé òkè bàlàmì ni ó wà ó àfihàn àkìrà tèmi náà lè kà ṣeré. Ọlọ́run ọba ní mẹ́yìn ẹbú tẹ gíngéra lè ṣe lámìdé náà ẹni tó bá ń kàn wípé òun fẹ́ ṣe ẹ̀sìn míì tó yàtọ̀ sí islam. Ọlọ́run ọba wa là á mọ́lẹ̀ tẹ́yẹ́yẹ́ nínú àyàtà kàyé pé fàlàyé òkè bàlàmì ni ó ọlọ́run ọba lòun ò ní gba ẹ̀sìn yẹn òun ò ní gbà lọ́wọ́ ẹ̀ láyìn òkè bá aláminí ò ọlọ́run lòun ò ní gba ẹ̀sìn yẹn lọ́wọ́ ẹ̀ torí pé ẹ̀sìn méjì náà ní ń bẹ ẹ̀sìn ọlọ́run àtẹ̀sìn àtọwọ́dátọ́mi nìyẹn dá fúnra wọn. Ọlọ́run ọba ní gbogbo ohun tó bá ti jẹ́ sí pé kì í ṣe islam ọlọ́run ọba ní fa láyìn òkè bá aláminí ò òun ò ní gbà lọ́wọ́ ẹni tó bá mú ẹ̀sìn bẹ́ẹ̀ tó bá mú wá ọlọ́run ọba lòun ò ní gbà ọlọ́run wá fi gígun ọlọ́run ọba ní wà ó wà fílẹ̀ àkìrà tèmi náà lẹ́kọ̀ àṣírí ọlọ́run ọba ní tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ kí ẹ́ ó mọ̀ fílẹ̀ àkìrà ọlọ́run ọba ò fi dájọ́ rẹ̀ sáyé. Àwọn ọ̀rọ̀ kan wà tí gbogbo wa máa ń sọ àwọn alágbájá ṣé bẹ́ẹ̀ náà lọ́lọ́run wá fìyà jẹ́ wọ́n ni ọ̀rọ̀ ọlọ́run ọba ó dọ̀rùn ọ̀rọ̀ ọlọ́run ọba di àlìkìyàwọ́mọ̀ ọlọ́run ọba ní wa ó wà fílẹ̀ àkìrà tí mìíràn lè ká àṣírí wà ó wà fílẹ̀ àkìrà tí mìíràn lè ká àṣírí ọlọ́run ọba ní tó bá dijọ́ gbé ní àlìkìyàwọ́mọ̀ irú èèyàn bẹ́ẹ̀ mìíràn lè ká àṣírí náà á kàkúnnà àwọn tí wọ́n sófo ayé tí wọ́n tún sófo àlìkìyàwọ́mọ̀ ọlọ́mọdé á sófo ayé ọlọmọdé á sófo àlìkìyàwọ́mọ̀ kí wàá ní tí ò ní jẹ́ ká sófo ayé kí ni tí ò ní jẹ́ ká sófo àlìkìyàwọ́mọ̀ náà ni pé ká gba islam ká gba gẹ́gẹ́ bí ẹni pé òun náà lẹ̀sìn tọ́lọ́run fẹ́ tọ́lọ́run yọnu sí tọ́lọ́run ó sì gbà kábàá tún wà lè mọ̀ pé àní ọlọ́run ọba ò yọnu sí ẹ̀sìn kan tó yàtọ̀ sí islam ibi tọ́lọ́run ti wá sọ pé islam gan ni mo yọnu sí tábà tún wà lọ́wọ́ nu sọ́dátọ̀ lè máa látara pé ìsìlámù lòun fẹ́ gbà lọ́wọ́ wa òun ní nǹkan míì tó ń fẹ́ gbà lọ́wọ́ wa. Ọlọ́run ọba ní àléyà o akémalétò lákun dínàkun wá àti mamoto àlékún ní ìmọ̀tí wọ̀rọ̀ díìtò lákun mọ̀lẹ́ ìsìlámù dínà wàrọ̀ díìtò lákun mọ̀lẹ́ ìsìlámù dínà. Ọlọ́run ọba ní àlèyọ́ látòníyìn lọ akimálítò làkúndínàkún
Olorun ba ni esin yin eyi ti se Islam. Olorun ba ni mo ti study esin to pe esin to je ti po balance. Olorun ba ni wa atima mutu alaikum ni mati mo de ti pari dera mi mo ti pari eleyin lori eyin te nje muslimi e ni di ke mo foya nipa pe bi Olorun o keyin aba Olorun bo ni keyin ije muslimi re o tin be ninu ke Allah ba ni wa atimamtu alaikum nimati mo ti pari dera mi le lori to ba tin je muslimi inu dera lo wa Allah ba ni wa raditu lakum alislam dinan Allah ba ni mo de yonu si islam lesson fun yin eyi ti a fe mu loni o na ni aya meteta yi ka gbe yewo dada akoko so fun wa pe inna dinan indalla alislam yin ta n pe lesson lodo Olorun o ni Islam aya elekeji o so fun wa we pe wa man yabute gigera al islam dinan en to ba tun ran kan ko n verse esin kan to yato si Islam Olorun ni falan yo ki balami ni o Olorun lohun o ni gba esin yen ohun o ni gba lowo e nitori pe ki se n to hun ran ko lo se lo se awa na kana kawa na gbe yewo fun rara wa eni ta so pe ko se nkan to ye si pe oto ni nta ni ko se oto ni nto wa lo se wa ala be je resi e ba lo wa lo te se wo nu o je iro iresi ni mo ni mo be je e ba lo te wa Olorun ba le ni to ba se nkan mi to yato si Islam Olorun ba lohun ni gba lo e eyi ta wa ka gbe ninu aya ibe lo Olorun tin je ko ye wa pe n to n yonu si lesson to hun o ni gba nkan mi leyin re mo Olorun wa so pe aliya uma akimaltu lakum dinakum esin ti pe wa atimamtu alaikum ni'mati be na mo ti pari dera mi leyin lori wa raditu lakum alislam dinan Olorun ni ti mo yonu si lesson te le sin te le fi roju ri Olorun te le fi bayo nu Olorun oba pade ona ni esin Islam awon aya meteta ta ka yi eni to ba je ologbon to je oloye to ba ye se pe bi ta wa muslimi na ti mo n kede kakiri ni ba won kan ti mo se ti ye se pe atoju titi ati nu moto ati wayo ateyin an mo n polongo kakiri ni in to ye ka wa na mo polongo na ni pe inna dina indallahi alislam inna dina indallahi alislam ka de tun mo polongo pe wa man ye bu tegi gairal islam dinan o ye ka mo polongo fa mi yen ni ka de je ko mo ya won pe Olorun ba ni wa raditu lakum alislam dinan eleyi ti toni evidence o ti toni proof fa wa muslimin lati firawa lokan bale wi pe ibi ta wa yi oju ona ni ebe yo kan to kan ku ta mo be lo ni pe Olorun mo so wa nu islam ti nbe ninu ile ni kokan wa ko Olorun mo je o jare ko nbe ka moju to ra wa ka moju to awon omo wa ka moju to awon iyawo wa nipa pe islam bodo rin le lara won abodo mojuto nitori pin gbato lo nfe soro olorun ni ya ayu alladhina amanu ku anfusakum wa halikum annara wa quduha an-nas wal hijaratu alaiha malaikatun giladun shidadun la ya'suna allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun ala bani wa bale ku anfusakum gbogbo eyin bale patapata olorun ko gbogbo wa papo ni olorun ni ku anfusakum e dabobora yin wa halikum an-nara ede dabobo awon ebi yin awon family yin ninu family re niyawo re wa ninu family re lomo re wa baba re tesin oye baba o na family re ni iya re tesin oye family re ni gbiyanju tolorun ba se fun o lagbara mo lori won ko fa won sinu esin olorun ba ni edabobo won kan mo ba wo na olorun wa ni ina ti mo wi wa quduha an-nas wal hijara olorun lawon eyan ti won ko tolorun laye awon okuta ti won fi se Olorun laye ti won to posi Olorun ba liyan lohun mo fi ko ina na to ba di jo gbe ndal kiyama Olorun ba ni ina tawawi alaiha malaika Olorun lawon malaika wa nbe ti won so eni to ba ti wobe o le jade o le escape eyi ti won fo prison ni Nigeria ko seni ti o fo ina tolorun ti wala agbata akora wajo awa fo awa sa jade ko soro nbe o o le sajade nibi ewon tolorun olorun ba lawon malaika ni won moju to be ti won so so anybody o le escape jade ko nbe olorun ba lawon malaika igi lazun shidadun a malaika to tobi ti won nipo ti won ni agbara taara to je ti pe won mu e bigba ti
kini won ba mekute ni be ni won se ma mu omi niyan olorun ba wa ni la yasuna la ma marahum awon o kin yi ase pada awon o dabi security ti Nigeria ti won ma yi ase president pada wi pe president so ti eniyan awon no se ti wa awon o dabi awon ta ko security issue ta ko le lowo ni Nigeria ta won na se ti won lo bo se wu won olorun ba ni awon ta wi la yasuna la won kin se olorun wa yafaluna ma yumarun mo ma se ntolorun ba ni ki won o se bolorun ba ni ki won na won na bolorun ba ni ki won fori egbale won fi gbale gbogbo ntolorun ba pa won lase pe ki won ma se ni won ma se awon ki n gba bribe awon olopa ni ma n gba bribe soja ni ma n gba bribe adajo ni ma n gba bribe olorun obo ni bribe kankan to fe gba lowo re ntolorun need lodo re na ni pe ko se islam ko wa se won nikan fayawo e fa omo ko gbogbo won dani gbianju bo ba se lagbara mo lori won o wa tun a fi adua o fi ti pe kolorun ko se ni rorun fun e oba ti mo n se ni rorun fe da olorun ma se ni rorun fa wa na e ja kokko mu aya meteta yi ka kokko fi se irishad fun ra wa loni ninu awon irishadat ramadaniya e yi ta fe mo se fun ra wa ti o je si pe a fe mo toka lori e a fe mo fi se isharati hawla alislam ka fi ka de fi mo wo bawo ni olorun se ju islam fun wa bawo ni olorun se pe islam fun wa ko ba le yi eni kokan wa ka tun ba le mura si wi pe a ni nkankan ta wa se laye yi toju ka moju to islam lo eyi ta ba ra wa so loni olorun mo se ni asomo fe ni kokan wa opolopo re olorun ja se lori le aye gbogbo eyin te n gbo wa te n wo platform wa te n tele wa a tun kira wa le kan si wi pe a ku amoju ba ara wa olorun oloba to je si wi pe mo n do ti onikaloku bo olorun ko mo sa do to onikaloku wa ramadana ti a wonu eyi ta bere si nigba to ndi mini to ndi meji to ndi meta loni olorun oba ko mo sase ni irorun fun ni kokan wa allahumma rabbana la tuzigh qulubana ba'da izdadaitana wa hab lana min ladunka rahmata innaka antal wahhab subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al mursalin walhamdulillahi rabbil alamin sallu ala an nabiyil karim sallallahu alayhi wa sallam.